Ẹ káàárọ̀ ẹ̀yin ọmọ káàárọ̀ jíire àjíbí ṣe dáadáa ni. Èmi ọba Adéwálé Àkànbí ni mo tún sọ fún yín lénìí. Mo ń bá yín sọ̀rọ̀ fún ìlàlójú ọmọ Yorùbá, ọmọ Odùduwà. Ẹ dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀, ògo gbogbo adúláwọ̀ pátá, gbogbo èèyàn dúdú gbogbo ayé. Ọ̀rọ̀ wípé àwọn bàbá wa nìkan ni Orisha dá, àwọn Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọya, Ọ̀ṣun, gbogbo wọn, àwọn yẹn ni ẹni Orisha dá. Àwọn yẹn nìkan ni tí à ń pè tẹ́lẹ̀ ìbò ń pè ní God specially chosen. Nígbà táwọn nìkan bá jẹ́ Orisha dá, àwa wá ń kọ́ ẹ̀yin ọmọ ẹ̀sìn ńkọ́, orí ọ̀sẹ̀ yín dá. Àní kò sí èèyàn tó tó bọ, kò sí èèyàn tó tó sìn, àfi téèyàn ọba máa ṣẹrú bàbá rẹ̀. Olódùmarè nìkan ló tó sìn, Olódùmarè nìkan ló tó bọ, torí tóun náà ń ṣe fún wa nù. Òun ní ń sìn wa, òun ní sì ń bọ́ wa. Òkòtò ọba mú sọ̀pẹ, òpè ó mú sọ. Bàbá rẹ tó ti lọ, ìwọ gbọ́dọ̀ jù lọ ni, o gbọ́dọ̀ tún máa sìn mọ́. Orí làbá máa bọ, orí náà lolódùmarè. Olódù, ẹni tó ní gbogbo odù tó sì mọ bí gbogbo ẹ̀ ń rè, òun là ń pè lolódùmarè. Ìran Yorùbá kìí ṣe ìran abọ̀rìṣà. Ìran Yorùbá máa ń sin Olódùmarè nìkan ni. Ọlọ́run àwọn baba ńlá wa, Ọlọ́run t'Ọbàtálá sìn, tí Ṣàngó sìn, t'Ògún sìn, t'Ódùduwà sìn. Àwọn òòṣà yìí tá a ti ẹ̀ sọ́dọ̀ òòṣà nísìn, àwọn ṣẹ̀dẹ̀ ni. Odùduwà ọmọ Ṣàngó rí, kò rí rí. Ọmọ rẹ̀ ni, ọmọ ẹ̀. Ògún òun kéré s'Ódùduwà, ọba kẹrin ni nífẹ̀ẹ́, kò possible. Ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́dọ̀ ju bàbá yín lọ ni. Àwọn nìkan kọ́ l'Oríṣà dá. Kò sí ní tí Ṣàngó ṣe táwọn bàbá wa ní ìsìn, àwọn èèyàn míì wà ní ìsìn tí wọ́n ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò sí ní t'Ògún ṣe tó yẹ pé àwọn Awólọ́wọ̀, àwọn èèyàn wa ńlá, àwọn Tinubu, àwọn tá ti impact many lives, more lives than ní pé ẹ lè fi ọlá wa àti ọjọ́ ọ̀la wa sọ́dọ̀ àwọn bàbá wa pé àwọn ni wọ́n ga jù, nípa àwọn nìkan ni ẹni Oríṣà dá. Ṣé wọ́n ní ìsìn orí ọ̀sà wọ́dá? Àbí ìwọ gọ̀dá ni? Àbí wọ́n dá wọ́n dìdẹ̀? Àwọn nìkan ni Oríṣà dá. Èmi tí ẹ ti kúrò nínú àwọn mo ti kúrò nínú àwọn òrìṣà nísìn. Èèyàn nìkan ni máa jẹ́ òrìṣà, máa jẹ́ olówó, máa jẹ́ ọlọ́lá. Ìjọ tí èèyàn àbọ́mọ ọba àbólóyè tó bá ti dépò ọba, ó ti kúrò ní òrìṣà, ó ti di àrólé Olódùmarè. Kí là ń fọ ọba pé? Ọba láṣẹ, ọba ni aláṣẹ lórí àwọn tí Oríṣà dá. Ọba ìṣègbàkejì òrìṣà. Ire o, yóò dà fún yín.